eléyìí yẹ ká yọ̀, ó yẹ ká dúpẹ́. Nínú orin Dáfídì orí kẹrìndínláàádọ́rùn 86 ẹsẹ̀ ìkẹtàlá, nítorí títóbi lẹ́ẹ̀nù rẹ̀ sí mi, wọ́n gbà mí sílẹ̀ lọ́wọ́ òjìji ọ̀run àpáàdì. Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká ṣa òdi òdúpẹ́ra, ká ṣa àjọ, ká mú morílera, ká máa sí Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ ọkùnrin kan òun máa mú ṣe ọ lọ nínú ọdún tuntun. Wí lọ́pọ̀ ọdún sẹ́yìn ọkùnrin ni ọjà kún mọ́ yóò sùn. Ká lẹ́ bá ti lẹ́, kò rìnrìn bá ti hàn, kìráyé kété yà méjì lélẹ̀, kàn bí ìran lélẹ̀, kàn sinmi kò nínú làálàá ran. Ọkùnrin sísun àpòjú rẹ̀ dé, ojú rẹ̀ kàn ṣẹlẹ̀ rẹ̀ kàn wí, torí pé awo oorun ni a wá a yóò sùn. Ṣùgbọ́n ọjà kò dá àṣà kan, àṣà ni náà kọ́ ti ràn án lọ́ níjẹ́ ẹni, ọyọ̀ ràn òwò náà kẹ́ ràn án lọ nínú àsìkò àti ọdún èyí kò èdè yí ọ. Lójú ọ̀sìn wà mọ́ kó ṣe lójú ọ̀sìn lójoojúmọ́, ọbẹ̀ sí ṣàkọsílẹ̀ òbùkún bóyá ńlá ni o àbí kékeré ni o, ohun kan bá ti mójú rẹ̀ rí kó dàbí iṣẹ́ ìyanu, kó dàbí ìrànlọ́wọ́ Ọlọ́run, ajá kò kọ sílẹ̀, akọsílẹ̀ kékeré ni ṣíún ni akọsílẹ̀, kó bá ẹ̀yà dalẹ̀ ajá kò kó èèyàn oore kan Ọlọ́run ti ṣe kóòní àkójọ. Kó bá rìn méyìn lélẹ̀ kéèyàn oṣù ajá kò fa ìwé ni àfààyọ. Abẹ̀ sí amúlọ̀ kankan a Olúwa ó ṣeré o lórí èyí mọ̀mọ́pẹ́á, lórí èyí ojúbà rẹ, lórí èyí mọ̀mọ́yẹ̀ á. Bá a ní ṣáá létí ya yin Ọlọ́run títí ẹ̀ẹ̀kan rẹ̀ á mo gbà kì í sísun ajá kú gbé lọ. Tí wọ́n rí báà ni o. Èṣe wí àṣà àti ayé Ọlọ́run ni ó yí ayé rẹ̀ padà, ni ó yí ọkàn rẹ̀ padà kúrò ní ronú nípa wọn kẹ́ ẹ̀ sùn ayẹyẹ. Ṣùgbọ́n wàá rí pé lọ́pọ̀ ìgbà kẹ́tì ka èèyàn kọ̀ọ̀kan sílẹ̀ ni kẹ́tì ká tán, orírun á ti gbé lọ. Gbàkan bá rẹ̀ alájú rẹ̀ alẹ̀ á ti mọ́. Ìyẹn àkókò làlúrì rẹ, ìṣòro rẹ, wàhálà rẹ kété rẹ̀ náà pátá ní yóò ràn ọ́ lọ láti gbára rẹ dì, láti múra rẹ sílẹ̀, láti tú ayé rẹ láti tú ṣe. Ó yẹ ká dá àṣà o, àṣà ìkẹyìn, àṣà ọpẹ́ dídá. Wà mọ̀ wí ọdún èyí kan lọ́wọ́ Ọlọ́run ti gbà ọ́ kò lọ àrìsàn. Ìyẹn àìsàn olúkúpani gan, kìíra ó lè rẹ gan, ọ ti fẹ́ mọ́kànràn kó lébẹ̀, ọmọkọ ti àbọ̀, Ọlọ́run yọ ọ́ nínú òpọ́njú. Àrìmọye ásídẹ̀ǹtì kò yẹ kẹ́ fọ́rí rẹ̀ dànù. Ọlọ́run ṣe bí èyí kété rẹ̀ já kó dúró jẹ́. Àmì àrìmọye páńpẹ́ èèyàn apaniṣètùtù ọ̀la kò yẹ kó bọ́ sí k'Ọlọ́run yọ ọ́ lébẹ̀. Káàtà wí nípa ti ara kan jẹ́ pé àdó olóró ọmọ paníká yóò yí ọ̀nà ọjà, yóò yí ọ̀nà ilé ìjọsìn. Àrìmọye wàhálà, àrìmọye òjákulẹ̀, àrìmọye òtìjú Ọlọ́run yọ ọ́ kò nínú rẹ̀. Ẹ̀mí yẹ kó dúpẹ́ máa ní. Àṣà ọpẹ́ dídà ni á ràn ọ́ lọ nínú ọdún tuntun.
olúwa wo mo ṣeré o. Ṣé èmi náà rí dè yí wá wọ́n mú mi rí ìbẹ̀rẹ̀ ọ̀tun. Ní tèmi o nínú ọdún èyí pé a yan aláàrímọ́ríré torí pé títóbi lè ẹ̀ nínú rẹ̀ sí mi ọlọ́run. Wọ́n gbà mí là, wọ́n yọ mí kò nínú wàhálà ayé. Mo ṣeré o, mo ṣeré títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé títí ọdún lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Òjó lorúkọ mi, ọmọ àbálábí tán. Darapọ̀ mọ́ mi kó mú mo oríire kó máa hàn sí Olódùmarè lérèkò lùgbàkúgbà látoṣù kínní dé kejì dé kẹta dé kẹrin títí o kọ́dà múrèyìn ọdún èyí ọdún ayọ̀ ọdún èyí á jẹ́ ire.